ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ó bẹ̀rẹ̀ lọ́dọ̀ Olúwa, ó parí rẹ̀ sọ́dọ̀ Sátánì o. Mo bá lẹ́nu sọ̀rọ̀ gẹ́lẹ́wíyá, ó wá dábò kú sọ̀rọ̀ o. Ìgbẹ̀yìn mi Olúwa má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ọba ìgbà kan rí, ọba Sọ́ọ̀lù gbóhùn Ọlọ́run. Òun tó ti sọ pé mi ò fẹ́ àjẹ́ nílùú yìí rí, mi ò fẹ́ àjẹ́ mọ́ nílùú yìí, ó wá padà lọ bá àjẹ́. Ó dẹni tó ń lọ sọ́dọ̀ àbókù sọ̀rọ̀. Lórúkọ Jésù ni àti òní rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló bẹ̀rẹ̀ dáradára o, wọ́n bẹ̀rẹ̀ dáradára lóòótọ́ lọ́lọ́run pè wọ́n. Ṣùgbọ́n nígbà tí gbogbo nǹkan rí bó ṣe rí, wọ́n ní ìwò díẹ̀ ń dọ́gbọ́n sí i. Má dọ́gbọ́n sí ọ̀rẹ́ mi, wọ́n padà sọ́dọ̀ èṣù. Èmi àti a ò ní padà sọ́dọ̀ èṣù. A ti kú nínú ayé, a ò ní padà sínú ayé, a ò ní já pẹ̀yìndà, a ò ní fi ìgbàgbọ́ ṣètàn pa. Mo ti sin Ọlọ́run, mi ò sin Ọlọ́run mọ́, kò ní jẹ́ tèmi àti. Ó ní kò sẹ́ni tó fọwọ́ lú ohun ìtúlẹ̀ tó bójú wo ẹ̀yìn tó yẹ fún ìjọba Ọlọ́run. Sọ pé Olúwa agbára fún ìrìn àjò náà tí màá fi rí ọ̀nà ìyè títí tó kù. Olúwa gbé wọ̀ mí ní orúkọ Jésù. Iye ni mo wá wọ́dọ̀ rẹ o bàbá rere. Iye ni mo wá wọ́dọ̀ rẹ o bàbá rere o. Má ṣe jẹ́ kéṣù ẹ̀ṣẹ̀ gbà á lọ́wọ́ mi o. Bàbá fọwọ́ agbára rẹ̀ dì mí mú o. Kí n lè rìnà èyí sí tí dópin o. Ìbẹ̀rẹ̀ kọ́ ló níṣẹ́ o, ọ̀rẹ́ mi. Ẹni bá forí títí dópin là ó gbàlà. Agbára tí èmi àti ẹ fi máa forí títí dópin, Ọlọ́run ló fi fún wa. Mú mi dúró Olúwa. Mú mi dúró dópin o. Jésù Olúwa mi. Ṣé wọn náà kọ́? Mú mi dúró dópin o. Mú mi dúró Olúwa. Mú mi dúró dópin o. Jésù Olúwa mi. Mú mi dúró dópin o. Nígbà tó kù èmi nìkan, ìyàwó Jóòbù ní ó sì dúró tọ Ọlọ́run yìí náà. Gbogbo ọmọ ló ti kú tọmọ ẹ lọ́wọ́ ẹ̀, gbogbo ara ewo lára ẹ̀. Ó sì ń sin Ọlọ́run náà. Ó jẹ́ ṣípè fún Ọlọ́run kó kú dànù. Èmi àti wọn ò ní ṣì wà lọ́nà. Àwọn amúnisìnà pọ̀ nínú ayé o. Má gbọ́ tiwọn o, má tẹ̀lé wọn o. Ó ní ká máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Pọ́ọ̀lù àpọ́sítélì ní kí ni yóò yà mí kúrò nínú ìfẹ́ Kristi? Àìríṣẹ́ lọ́wọ́ ni, àìlówó lọ́wọ́ ni, àìríjẹ ni, àìrímu ni, àìrọ́mọbí ni, àìrọ́kọfẹ́ ni, àìráyá ní ni. Kí nìkan tí mò ń wá náà tí mo ti rò pé Ọlọ́run ò lè ṣe torí ẹ̀ tí màá padà sẹ́yìn? Sọ pé ó ṣèwọ̀, mi ò ní padà sẹ́yìn. Ó ní kò sí ohun kan tó lè yà wá kúrò nínú ìfẹ́ Kristi Jésù. Sọ pé Olúwa, ìgbẹ̀yìn ni mo rò tí mo fi gbà Jésù gbọ́ o. Ọba mímọ́ olóore, jẹ́ kí ìgbẹ̀yìn mi dára o. Kọ́ mi Olúwa kí n lè ṣe fẹ́ rẹ. Ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Mo fẹ́ bá àwọn àyànfẹ́ wọlé. Kẹ̀ṣẹ̀ má ṣe dènà mi o bàbá. Olúwa ràn mí lọ́wọ́. Sọ bẹ́ẹ̀, ìrànlọ́wọ́ láti mú rin ọ̀nà èyí títí dópin. Ó ní gbòòrò ní ọ̀nà tó lọ sí ìparun. Ó lọ́pọ̀lọpọ̀ lónìí. Ó ní tóóró ní ọ̀nà tó lọ síbi yìí. Sọ pé Olúwa, ó lè fẹ́ láti rìn lọ́nà tóóró. Ọ̀nà tóóró, ọ̀nà iye. Jésù wá mú mi gbà bẹ̀ lọ o. Ọ̀nà tóóró, ọ̀nà iye o. Jésù wá mú mi gbà bẹ̀ lọ o. Ọ̀nà tóóró, ọ̀nà iye o. Ipò ní ìpèníjà kò túmọ̀ sí pé Ọlọ́run ò bẹ̀rù. Kò túmọ̀ sí pé Ọlọ́run ò sí mọ́. Má torí ẹ̀ kó gbọ́ jẹ̀gẹ́. Má torí ẹ̀ kó lọ bá àwọn aláwo, kó lọ bá àwọn ẹni òkùnkùn múlẹ̀ pọ̀. Má torí ẹ̀ kó lọ ṣògùn owó. Nítorí pé o ní ìpèníjà àbó o ń ṣàìsàn náà agbára ẹ̀. Ó dà pé o tí rí ìmúláradá. Ó wò pé àìsàn yìí máa pa ẹ́, kò ní pa ẹ́. Tó bá dẹ̀ pa ẹ́, ó lọ sinmi ni. Ó sàn ju kó lọ sọ́dọ̀ èṣù lọ fún ìrànlọ́wọ́ àbí fún ọ̀nà àbáyọ. Àǹfààní kí ló jẹ́ fún wa tájẹ́ rí gbogbo ayé ìtasọ̀ ẹ̀mí wa nù. Èyí tó ṣe pàtàkì jù ni pé kó rí Jésù kó tó rí ikú. Bẹ́ẹ̀ni. Tìrẹ ni Olúwa, tìrẹ ni o. Òwúrọ̀ mi, ọ̀sán mi àti alẹ́ mi o. Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Olúwa lọ. Jésù, mo fi sílẹ̀ fún ọ. Olúwa lọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi àti alẹ́ mi o.
tìrẹ ni Olúwa wọn náà máa sọ bẹ́ẹ̀ mo fi sílẹ̀ fún Olúwa òwúrọ̀ mi ọ̀sán mi alẹ́ mi o tìrẹ ni Olúwa o tìrẹ ni Olúwa tìrẹ ni Olúwa o tìrẹ ni Olúwa o Olúwa mo fi sílẹ̀ fún ọ pátápátá òwúrọ̀ mi ọ̀sán mi alẹ́ mi o Olúwa ló fún ògo rẹ o ó yọ̀ǹda ẹ̀ fún ọ pátápátá o tìrẹ ni Olúwa o tìrẹ ni Olúwa o bẹ́ẹ̀ ni sọ pé tó bá di ìgbà kẹyìn ó ní àwọn tó ń sìn wọn ò lè ṣàláìsí nílẹ̀ ní àti òtítọ́ kò ń ṣe nígbà tó wọ̀ nìkan àti nígbà tí ò wọ̀ gọ́gọ́ Jésù gan sọ ó ní nínú ayé ó ní ìpọ́njú ó láwùrọ̀ ìpọ́njú ó ní ṣùgbọ́n tújúká mo ti ṣẹ́gun ayé ogun ayé kò lè mú èmi àti ẹ kò lè mú wa lónìí mọ́ a máa borí gbogbo ogun náà ni níwọ̀n ìgbà tá a bá ti fi Jésù sílẹ̀ tá ò tẹ́ Ọlọ́run tá ò sì pẹ̀yìn dà ó di dandan ká borí ogun ayé wa má torí ẹ̀ padà sẹ́yìn rárá bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi òun máa dálẹ̀ òun máa jàre o bàbá ọ̀rọ̀ mi mọ̀ ọ̀dọ̀wọ́ rẹ o òun náà máa sọ bẹ́ẹ̀ òun máa jàre o Jésù ọ̀rọ̀ mi mọ̀ ọ̀dọ̀wọ́ rẹ o òun mọ̀ dáwọ́lé tí màá dé ní ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ o bàbá òun mọ̀ dáwọ́lé tí màá dé ní ìkọsílẹ̀ o mọ̀mọ̀ jàre o Jésù mọ̀mọ̀ jẹ́ mi dáwọ́lé o agbára tèmi àti ẹ fi máa dúró dópin nínú ìfẹ́ Jésù olùgbàlà Olúwa yóò fi fún èmi àti ẹ nítorí ohun ayé kọ Ọlọ́run sílẹ̀ nítorí ohun tá a máa jẹ ohun tá a máa mú ohun tá a máa ná tá a máa lò tàbí torí òkìkí tàbí torí ohun ayé yìí kọ Ọlọ́run sílẹ̀ lórúkọ Jésù agbára ìmúdúródópin ó bà lé èmi àti ẹ lónìí lórúkọ Jésù ẹsẹ̀ wa níyẹ̀ lọ́nà èyí lọ́nà ìgbàláyé a ó rí Jésù ká tó rí ikú a ó sì fi ìjọba Ọlọ́run ṣèrè jẹ bẹ́ẹ̀ ló máa rí kò ní yí padà ní orúkọ Jésù ni mo gbàdúrà àmín.